wo Dapo Onidan tó ń padàn. Dapo Onidan. Ẹ wá wo Dapo Onidan tó ń padàn. Dapo Onidan. Ó yá ẹ pé o kí n gbọ́ná. Dapo Onidan. Idán ni ó ń padàn. Dapo Onidan. Gbogbo àdúgbò ló fi ń padàn. Dapo Onidan. Ó ká pátá onípátá ó fi ń padàn. Dapo Onidan. Dapo di magician ni wọ́n ń pariwo. Dapo Onidan. Bọ̀dá Biona Dapo Onidan gangan. Dapo Onidan. Àpèrí fi mí lẹ̀ kí ni mo ṣe. Dapo Onidan. Okeowo Oladapo lọ lọ́wọ́ idán. Dapo Onidan. Idán ni ó ń padàn. Dapo Onidan. Ẹ wá wo Dapo Onidan tó ń padàn. Dapo Onidan. Ẹ wá wo Dapo Onidan tó ń padàn. Dapo Onidan. Ó yá ẹ pé o kí n gbọ́ná. Dapo Onidan. Idán ni ó ń padàn. Dapo Onidan. Gbogbo àdúgbò ló fi ń padàn. Ẹ̀rọ ń jí pátá. Ẹ máa ń nà ẹ ní sùúrù ẹ ní sùúrù ẹ má wulẹ̀ dàn wọ́n mọ́. Àwọn eléyìí ò lẹ́bi tẹ̀ bá ní kẹ́ẹ̀dùn ẹ̀ nà wọ́n. Dàpọ̀. Dàpọ̀. Táàbù dáhùn mi ìdákù. Wo àbọ̀ abá tiẹ̀ lọ́rọ́ tiẹ̀. Arábìnrin ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀. Ẹ ṣe sá láti bí oṣù kan ni mo ti observe pé àwọn olè àwọn lọ́jí pátá lọ́jí búra mi lórí wáyà àwọn olè àwọn olè ìwé ẹ̀rọ máa kú sí. Owó yẹ́ ti pé. Mo fẹ́ sá wọn sá. Ẹ dúró. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ lu àwọn arákùnrin máa lù wọ́n pa ni. Ọmọ àdúgbò ni wọ́n mú mọ́ ẹ dáadáa lápọ̀. Àwọn pátá àti bíra tẹ́ ǹka kí ló fi ń ṣe. Dàdí àdá fún yìí o, ó ní iṣẹ́ lóògùn jẹ́ múra sí jẹ́ ọ̀rẹ́ mi. Gbà tó ti jẹ́ tó sì káṣá ó gbé kí la fẹ́ ṣe as business man. Àwọn ká máa kápẹ́ àti pátá ká máa ta àkú gbé. Èwo nìyí lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi ní sálẹ̀ ní ayé àjọwà tó gbé ní ayé ni. Ẹni tó ṣẹlẹ̀ gangan ni pé ṣàwọ́ mọ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi Dàpọ̀ ló ń jẹ́ ṣùgbọ́n mi gangan bọ̀dà Biona ni mò ń jẹ́ ilé ayé mò ń gbé orí bẹ́ẹ̀dì mo sùn ilé ìwẹ̀ mo ti ń wẹ̀ ọ́ ṣé èyí sì ṣẹ́rí Dàpọ̀ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi òun ló introduce business yìí sí mi ó ní ká máa ká gbogbo pátá àdúgbò ìtókùn tókùn. Dàpọ̀ ló ní kẹ́ ẹ ká pátá wọn tókùn. Ó tẹ̀ ti wá dáa bẹ́ẹ̀ Dàpọ̀. Dàpọ̀. Sámà. Èmi ló mú pé. Bí ìtẹ́ ẹ̀rọ tí sá ìgbà tí yóò jẹ́ kí n rántí. Ó tiẹ̀ ti dáa. Wo ìpàdé landlord association tá a ṣe ọ̀rọ̀ ẹ gan-an lásọ. Ẹ ṣe sá ẹ ṣe sá. Ṣé o wá fẹ́ gbọ́? Àti ètò fúyẹ́ lẹ́rù ẹ o àti ètò wúwo o kó o mú báyìí mo yé sọ̀rọ̀ yìí kó o kúrò ládùúgbò. Kó gbogbo ẹgbẹ́. Àmì tètè ní wẹ̀rẹ̀ kó kọ́ dúró kúrò. Ẹgbẹ́ já àwa méjèèjì ni kákẹ́rù wa. Ó ń padàn. Dapo Onidan. Gbogbo àdúgbò ló fi ń padàn. Dapo Onidan. Ó ká pátá onípátá ó fi ń padàn. Dapo Onidan. Dapo di magician. Ó jẹ̀bi ọ̀pọ̀ o. Ọ̀bẹ àbẹ̀yẹ fọ́ọ̀kù sọ̀rọ̀ ní ògbé tí ó Nítorí pint búra pátá. owó yèyé. Àwọn tí mi ti lọ nìyẹn. Bàbá àjòkò. Tó mo wo bí oní tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Sọ́wọ́ mi yẹ. Mo mọ̀ pé wọ́n lọ introduce problems in life mi. Lọ́nà wo? Ṣé o mọ̀? Kò sí wàhálà o ti gbọ́. Kò sí wàhálà. Biona. Ìgbà tí mo tẹ̀lé ẹ̀kọ́ ẹ̀ ó pè mí ó dẹ̀ dùn mí gan. Wọ́n dẹ̀ ló fa o. Wọ́n ló fa o. Ẹ̀yẹ́ lórí bukú tẹ̀ ń jí pátá. Ẹ tí lọ náà. Ṣé bá ní kẹ́ máa lọ ní ẹ tí ìjìyà ẹ máa jẹ́wọ́ ẹ̀yà wọn tó bá jẹ́. Ta ló mẹ́gùn à? Ìgbàdé lọ́wọ́ ẹ̀. Ṣèbí tọ́jú ẹ̀ tí ìṣe pátá ti ẹ̀ ká ni. Ẹ fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n kẹ́ ló black ọ̀bẹ pátá náà máa black. Ó tún wá black ó tún wọ̀ṣọ black. N tí máa ń sọ fún ẹ nìyẹn o ti ń sáré wò kọ́lọ̀ pátá ọmọ yẹn. Business mo jẹun pátá láàká. Bóyá ṣe wà yóò nọ́là bóyá ṣe wà. But mo ní tomorrow. My future is bright.
sọ̀rọ̀ kó pẹ̀lú ọmọ tó dá wèrè sínú láì. lọ́nà wo. sórí pé wèrè tó dálẹ̀ ló fi jẹ́ kí wọ́n lé wa kúrò ní gbogbo àdúgbò mo dẹ̀ sọ fún ẹ títí mo sọ fún ẹ títí pa ibi tá a tún fẹ́ lọ kápátá ìtọ́ bá ká wa mọ́ bẹ̀ ẹran lọ nìyẹn o. bẹ̀rẹ̀ Biona ní kò tà tá a dé yìí bísíǹsì pass àti blind èmi ni mo mú wọlé níbi tá a dé yìí bísíǹsì la lè ṣe ìwọ náà kàn mú bísíǹsì wa tá a máa ṣe. kẹ́kẹ́ sáré gbé ẹ débẹ̀ ṣé ti yẹ bí mo ṣe wà mo mọ ohun ojú mi ti rí mo dẹ̀ mọ ohun àwọn mẹ́fìlá mo mọ ohun ọwọ́ mi ti rún lórí gbogbo owó tá à ń rí lórí pátá tá à ń kó tá à ń lọ tà ṣé ti yẹ mo lè sìn ẹnu bàbá yín ti gbẹ o. Obi tó bá ṣọ́ra ọlọ́mọ ẹ̀kẹ́ láìfẹ́ gbẹ tó bá yìí tó bá business mi ta máa ṣe báyìí èmi mú yẹn wáyé kọ́nà mi lè náà wà. business you mean business. of course. kò sí àlà bẹ́ẹ̀ ká kó máa ṣe tailor. tailor kọ́ fashion ni ṣé lọ́dọ̀ tailor ni àbáwúsá tailor. the two. the two kọ́ the two see you ni kí wo tó máa ṣe tó jẹ́ business kò tẹ̀ mọ́ nítorí bí wọ́n ẹbí pa mi òkúlẹ̀ cash lásìkò táwa ni. tó tẹ̀ ń ṣe mí lọ́wọ́ yìí ó yá mi ó kọjá pé èmi yáwé gan èmi dàpọ̀ èmi náà gbà wẹ́. fún àbí òbí bukú yẹn ó máa dà. ó yáwé gan. kò tún yóò tó fẹ́ yín. Biona n yóò fún jẹnu ẹ. fún according to our business. so mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn. ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tó sọ ní báyìí. mo gbọ́. ṣé mo pè ògiri létí. èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. ṣé o rí níbi tá a bá dé ṣé o mọ bàbá ṣègùn. mo wá bá ṣègùn tó wà bẹ́ẹ̀. ó mú bàbá ṣègùn o tún mọ èèyàn láyé ẹ. ṣé mo pè bàbá ṣègùn ti kú. bẹ́ẹ̀ni. nígbà tí bàbá yẹ kú ọmọ wọn ló dogun aṣọ wọn mo wá lọ́kọ́ mọ̀ wọn dànù bí ló ti dàtọ̀ ẹ̀ sẹ́ríkìtì. mo dàbí Biona o tún máa dé báyìí o nígbà tó dáṣẹ sẹ́ríkìtì ṣé kò ṣe pàtó máa sọ aṣọ yẹn nìyẹn kí nìyẹn ní ṣe pẹ̀lú tó wà lẹ́yìn. wọn ti wàá san aṣọ tí mò ń sọ yìí wọn ti sàṣọ yẹn ń mọ yín bẹ́ẹ̀ sọ̀rọ̀ sojú mi ló ṣe dà sẹ́ríkìtì. mo wá wò pé nígbà tí tọwọ́ pálábà wa ti ṣégi níbi tá a máa ká pátá níbi ká máa ká pátá ká máa ká búra. náà sì ìwọ aṣọ yẹn tábà ti lọ kó lẹ́rẹ́kìtì ibi tó kò sí wà kàn máa lò ní. ṣé o mọ̀ pé ọ̀tẹ̀dọ́lá ṣé o mọ̀ pé ṣẹ́ẹ̀tì wọn tó ń tẹ̀ epo ni. bẹ́ẹ̀ni ṣé o mọ̀ pé Dangote ṣẹ́ẹ̀tì wọn tó ń ta cement. ṣé o mọ̀ pé Túndé ẹ̀dìtọ̀ Gódìgbà ṣẹ́ẹ̀tì àwọn tó bá ẹ̀dìtì fíìmù náà ni. wọ́n máa di pòfẹ́sọ̀ aṣọ bàbá tá a bá kó yẹn ìwọ máa wọ̀ gẹ́gẹ́ bí pòfẹ́sọ̀. èmi àti mọ̀ ṣe nǹkan títọ̀ rẹ̀. ó máa di sẹ́tọ̀ wọn pòfẹ́sọ̀ èmi máa wá dúró gẹ́gẹ́ bí sẹ́tọ̀ wọn wá kọ́sítọ́mà. bẹ̀rẹ̀ bí yóò dẹ̀ bẹ̀rẹ̀ bí yóò dẹ̀ ẹ bá bẹ̀rẹ̀ kí n gbá bẹ̀rẹ̀ bí yóò dẹ̀ kí n gbá bẹ̀rẹ̀ kí n gbá. ṣé bí mi rẹ̀ sì jọ sọ ni. ó wá dọmọ mẹ́ta sílẹ̀ tì mí kí n máa dátọ́ wọn kí n máa dábọ̀ wọn. gbogbo onídìrí dáradára tó ń ṣe nínú ayé ni mo rí o. ìwọ fẹ́ máa bá àwọn ọkùnrin kan máa ní nǹkan pọ̀ tó sì mọ̀ pé èmi ọkọ rẹ mo bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta. tó bá gbìyànjú tó bá dán dáradára lédèrèdè wò ń bínú sí ọ. tó sì mọ̀ pé ọjọ́ díẹ̀ ló kù tó ń lò tó ń bọ̀ wá bá mi. tó bá sì wà wù ó jẹ̀yẹ́ rẹ níṣu. ọ̀rọ̀ tó bá wá tẹ̀lé tó yìí wò mí kò sí sọ̀rọ̀ kò sí yọnu kó o tó débi mo ti mọ tó máa ṣẹlẹ̀ mo dẹ̀ mọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àmọ́ o zakura la wò mí mo máa fún ẹ ní aṣọ pípa kan òun ni wàá máa wọ̀ sùn wò ó tó bá ti láṣọ pípa yìí lára tiẹ̀ ó máa rìn tẹ̀fẹ̀ kò ní wà pẹ̀lú family and friends pẹ̀lú ẹ̀ mọ́ never zakuru kúrẹ́kúdà. Sekure puta! Òun ni mi pàdé mọ́. Àmọ́ lórí owó ni, lórí kúdí, lórí náírà ni. 25,000 naira ẹ máa san. Nítorí ó jẹ́ ìwọ̀lẹ̀. Fọ́ọ̀tà! Zakure puta! Là! Tí ẹ bá ti dé ta, ọmọọṣẹ́ mi máa fún ní account number. Ẹ send díẹ̀ sí. Là! Next person. Tàbí kọ̀. Ẹgbẹ́ kìíní yìí wá. Arógógó má ṣẹ́jú lórúkọ tá à ń pè wọ èrè. Awòsì má fọ̀n lórúkọ tá à ń pè wọ àwòrán. Ajagun má jáde lórúkọ tá à ń pè wọ ọ̀bẹ. Dàpọ̀ ọmọdé òdì ó ti sọ̀kò sórùlé.
ó ti di dandan kó gbóhùn èmi onílé. Ibùdó èèmọ̀. ẹ wá wo Dàpọ̀ Onídán tó ń padán. Dàpọ̀ Onídán. ẹ wá wo Dàpọ̀ Onídán tó ń padán. Dàpọ̀ Onídán. ó yá ẹ pè é o kí n gbọ́ná. Dàpọ̀ Onídán. idán ni ó ń padán. Dàpọ̀ Onídán. gbogbo àdúgbò ló fi ń padán. Dàpọ̀ Onídán. ó ká pátá òní pátá ó fi ń padán. Dàpọ̀ Onídán. Dàpọ̀ di magician ni wọ́n ń pariwo. Dàpọ̀ Onídán. bọ̀dá Biona Dàpọ̀ ní idán gangan. Dàpọ̀ Onídán. àpèrí fi mí lẹ̀ kí ni mo ṣe. Dàpọ̀ Onídán. Okeowo Oladapo lọ lọ́wọ́ idán. Dàpọ̀ Onídán. idán ni ó ń padán. Dàpọ̀ Onídán. ẹ wá wo Dàpọ̀ Onídán tó ń padán. Dàpọ̀ Onídán. ẹ wá wo Dàpọ̀ Onídán tó ń padán. Dàpọ̀ Onídán. ó yá ẹ pè é o kí n gbọ́ná. Dàpọ̀ Onídán. idán ni ó ń padán.